Taniolorun ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tó mú làákàyè wá, ọ̀rọ̀ tó sí mi níyè, ọ̀rọ̀ tó fọwọ́ tọ́ mi lọ́kàn. Taniolorun ti sọ. Kí ni nǹkan tó sọ? Taniolorun lẹ́yìn tí wọ́n tú sílẹ̀ kúrò nínú àhámọ́, nígbà tó dé, ó ní ẹ wò ó. Atẹ́niwíjọ́ tún gbé tó tuntun wọ̀lú ètò yìí ká mọ̀mọ́ ó fọgbọ́n yọ. Káwọ́ òun fìdílé kájọ gbé ètò alárinrin. Taniolorun ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ tó mú làákàyè wá, ọ̀rọ̀ tó sí mi níyè, ọ̀rọ̀ tó fọwọ́ tọ́ mi lọ́kàn lẹ́yìn tí wọ́n tú sílẹ̀ kúrò nínú àhámọ́, nígbà tó dé, ó ní ẹ wò ó, kò sí ohun tó lè gbé mi kúrò nídìí ìṣẹ̀ṣe, kò sí ohun tó lè mú mi kúrò nídìí ìṣẹ̀ṣe. Kí ló fà á? Ó ní nínú ìdílé àwọn mùsùlùmí làwọn, bàbá àwọn mùsùlùmí, ẹ̀gbọ́n àwọn, ìyá àwọn, ẹbí àwọn mùsùlùmí làwọn. Eléyìí tó jẹ́ wípé àtòun àtàwọn àbúrò àtẹ̀gbọ́n àwọn kéwú, àwọn sì kàwé níwọ̀nba. Àwọn pẹ́ ń bẹ̀ nídìí àìríjẹ àìrímu, àìríná àìrílò, ọwọ́ ọ̀tẹnu bẹ́ẹ̀ lọ́wọ́ òtórí. Ó ní ṣùgbọ́n ní kété tí òun jígìrì, tí òun gbìyànjú láti ṣe ìwádìí ara àwọn, ó mú òun lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ó ní ibẹ̀ ní òun ti ṣe àwárí ara àwọn, tí wọ́n ti sọ fún òun wípé kí òun tètè lọ sí inú ìdílé àwọn, bí àwọn nǹkan kan wà ńbẹ̀, kó òun lọ ṣe báyìí fún eléyìí ní nǹkan báyìí, fún eléyìí ní nǹkan báyìí. Tóun bá ti ṣe, ọ̀rọ̀ máa lójútùú. Ó lóun mọ̀ sí bẹ́ẹ̀ lóòótọ́. Ní kété tóun lọ sí tí wọ́n ní kóun ṣe, tí òun mú èyí tó yẹ kó gbépo tóun fún un lépo, èyí tó yẹ kó gba nǹkan tóun fún un ní nǹkan ní kóun fún un. Ó ní àfi bí ẹni pé òun ló fi nǹkan tóun sì ń síbẹ̀. Ó ní kété náà ni gbogbo ìdààmú ayé òun ló ti di gbàgbé. Ó ti rí wípé òun rí jẹ, òun rí mu, òun sì ń rí ná, òun rí lò. Gbogbo yín, gbogbo tó ń wò mí náà lẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yẹn látẹnu Taniolorun. Kí wàá ní èmi fẹ́ fàyọ níbẹ̀? Ṣé kì í ṣe wípé àwọn baba ńlá wa láyé àtijọ́, ọ̀rọ̀ tí Bíbélì sọ tó ní àwọn baba ńlá wa ti jẹ èso àjàrà, ṣùgbọ́n èyí ń kan àwọn ọmọ? Ṣé kì í ṣe pé ló ń ṣẹlẹ̀ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ti jẹ èso àjàrà, ṣùgbọ́n èyí ti wá ń kan àwọn ọmọ. Gbogbo tí wọ́n ti májẹ̀mú tí wọ́n ti dá wípé àrọ́mọdọ́mọ àwọn ò ní fi òrìṣà sílẹ̀, àrọ́mọdọ́mọ àwọn ò ní fi ìṣẹ̀ṣe sílẹ̀ láyé àtijọ́ tí wọ́n ti sọ sílẹ̀. Ṣé kì í sòun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń bá pàdé lónìí? Síwájú kó tó di wípé ẹ̀sìn kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí kó tó di pé ó dé wá sí ọ̀dọ̀ àwọn babaláwa wa ń bí, ó ní nǹkan tí wọ́n ń sìn, ó ní nǹkan tí wọ́n ń ṣe láyé àtijọ́ tí wọ́n fi ń súnmọ́ Olódùmarè láyé ìgbà náà. Ṣùgbọ́n ní kété tí ẹ̀sìn yìí dé, ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn kìrìsìtẹ́nì, wọ́n wàásù rẹ̀ fún wa. Ó di pé wọ́n fi à ń kúrò nídìí ìṣẹ̀ṣe, kúrò nídìí àwọn òrìṣà eléyìí tí àwọn baba ńlá wa tí wọ́n ti dá májẹ̀mú nídìí ẹ̀. Wọ́n sì ní bí bàbá bá jẹ èso àjàrà, èyí ọmọ kan àwọn ọmọ. Ṣé kìí ṣe wípé nǹkan yìí ló fà á lónìí tí ọ̀pọ̀lọpọ̀ á kàn rí wípé òun ṣiṣẹ́, òun ò rójútùú iṣẹ́ tóun ń ṣe, òun ò rọ́mọ bí, ẹlòmíì á bímọ ọmọ ẹ̀ á kàn fò sánlẹ̀ á kú, ẹlòmíì oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ sí i látara wípé àìṣe ìwádìí àìmọ̀ ìdí ara ẹni tó ń fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀. Púpọ̀ nínú wa, àdúrà òun là ń gbà, àdúrà. Èmi ò sọ pé àdúrà kì í gbà, ṣùgbọ́n ilẹ̀ ibi tá a wà ń bí ilẹ̀ Yorùbá ni, níbi tí àwọn baba wa tí wọ́n ti gbé wa lé àwọn òrìṣà àtijọ́, tí wọ́n ti gbé wa lé ìṣẹ̀ṣe lọ́wọ́ láyé àtijọ́, tó jẹ́ wípé ó yẹ ká wá ojútùú, ká wá ọ̀nà bí a ó ṣe kúrò ní abẹ́ ẹbẹ̀, yálà nídìí ètùtù kan tàbí ẹbọ kan tàbí nǹkan kan. Torí wípé bí èèyàn bá gbalé lọ́wọ́ láńlọ́ọ̀dù kan, àpẹẹrẹ rèé, bí èèyàn bá gbalé lọ́wọ́ láńlọ́ọ̀dù kan tó fẹ́ kúrò nílé náà kó lọ sí ilé kejì, ṣebí yóò yanjú owó ilé láńlọ́ọ̀dù tó ti kó kúrò. Kí la ṣe ká tó kúrò nídìí àwọn òrìṣà yìí? Kí la ṣe láti fi tù wọ́n lójú? Kí la ṣe láti fi tù wọ́n nínú kó tó di wípé a kúrò níbẹ̀? Púpọ̀ nínú ọmọ láyé òde òní, púpọ̀ nínú ọrọ̀, púpọ̀ nínú ìgbésí ayé oníkálukú lénìí, nídìí òrìṣà ni àwọn bàbá yìí ti lọ ṣe nígbà náà. Ó tilẹ̀ jẹ́ pé kò sí ohun gbogbo
tó sẹ̀yìn Olódùmarè. Ṣùgbọ́n síbẹ̀ ẹ má jẹ́ ká gbàgbé wípé ìdí ìṣẹ̀ṣe ni wọ́n bí wa sí. Gbogbo wa pátápátá bá a bá tilẹ̀ wá fẹ́ ẹni yòówù tó wá tilẹ̀ fẹ́ kúrò ní abẹ́ ìṣẹ̀ṣe onítọ̀hún ó ní bí yóò ti ṣe yálà nídìí wípé ká lọ wá ọ̀nà láti fi tù ú ká tó kúrò ní ibẹ̀. Gbogbo wa pátápátá ẹ jẹ́ ká ṣe ìwádìí ara wa ká lè bá a bọ́ nínú àjàgà tí oníkálukú wà. Ẹ rí wípé nínú lábẹ́ ẹ̀sìn pàápàá jùlọ ẹ̀sìn Islam a sọ wípé bí èèyàn bá ń ṣe ìwádìí bàbá lọ ń béèrè pé kí ni kí n ṣe ìdààmú yìí pọ̀, wọ́n ní bí ìgbà pé èèyàn ń tọpinpin nìyẹn pé Ọlọ́run ò sì fẹ́. Àwa sì rélà kúrò nínú ìdààmú wàhálà yìí, báwo la tí wàá fẹ́ ṣe tá ò ṣe bọ́, kí la mọ̀ tó yẹ ká ṣe sí àdúrà yìí náà ni. Májẹ̀mú wo gan ló gbé àdúrà dání tá a fi mọ̀ wípé bí a bá gba àdúrà yìí ń gbà. Ǹjẹ́ bá a bá ṣàdúrà tán á kàn kó ẹ̀mí wa ńlẹ̀ á dìde àmọ́ lọ ni? Kí ló yẹ ká ṣe? Sàrà wo ló yẹ ká ṣe? Gbogbo eléyìí ló yẹ ká mọ̀ nípa ṣíṣe ìwádìí ara wa. Ṣùgbọ́n àìṣe léyìí kò jẹ́ ká rójú tó ara wa. Gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ìkànnì Àtẹniwíjọ́ lẹ̀ ń gbọ́. Ẹ bá mi share program yìí, ẹ bá mi like ẹ̀, yìí náà ò ní tan owó yín. Ẹ jẹ́ ká síra wa létí, ẹ jẹ́ ká síra wa níyè. Mi ò sọ pé kí kìrìsìtẹ́nì má ṣe kìrìsìtẹ́nì, mi ò ní kí mùsùlùmí má ṣe mùsùlùmí. Ohun tèmi kàn fẹ́ sọ fún wa ni wípé ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ìwádìí ara wa ká lè bá a bọ́ kúrò nínú àjàgà eléyìí tí a wà, eléyìí tí a kóra wa sí. Púpọ̀ nínú wa lónìí ẹni tí ò rí jẹ tó tí ò rí mu tó, púpọ̀ nínú ẹ̀kọ́ ni àmúwá Olódùmarè. Ayé níkà nítorí wípé àwọn bàbá ti jẹ èso àjàrà, eyín ti ń kan àwọn ọmọ. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe ìwádìí ara wa ká lè bá a bọ́ kúrò nínú àjàgà tí a wà. Ẹ wo ta lọ́lọ́run bí ò bá ṣe ìwádìí ara ẹ̀ rí dáadáa, ó ṣeé ṣe kí àtijẹ àtimu kó sì di wàhálà títí dọjọ́ alẹ́. Ẹ sì mọ̀ wípé bàbá olórin kan sọ nínú olórin mùsùlùmí, ó ní ìṣẹ̀mí láìsí owó ìṣẹ̀mí yẹpẹrẹ ni. Béèyàn ò bá rí jẹ bí ò bá rí mu, àti ṣe ẹ̀sìn onítọ̀hún ó máa mẹ́hẹ. Láyé àtijọ́ ní kété tí wọ́n bá ti bímọ ni wọ́n ti máa ń dá àkọsẹ̀jayé ọmọ náà, ohun tí ó máa gbà rí, ohun tí ìṣẹ̀dá ẹ̀ jẹ́ rí, ohun tí ìṣẹ̀dá ẹ̀ ò jẹ́ rí. Ṣùgbọ́n láyé òde òní a ò sí bẹ́ẹ̀ mọ́ látara wípé ìgbàgbọ́ wa nínú àwọn ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kìrìsìtẹ́nì eléyìí tí a gbàgbọ́. Àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n gbọ́ o kí wọ́n tó máa ṣe yẹn, kì í ṣe pé wọn ò nígbàgbọ́ o, àwọn náà nígbàgbọ́ kó tó di wípé wọn ò mú ìwádìí ara ẹni, wọn ò fi ọwọ́ yẹpẹrẹ mú láyé àtijọ́. Ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ẹ bá mi share program yìí, iná ò ní tọ́ owó yín. Títọ́ bá mi pàdé nígbà míì, Àtẹniwíjọ́ lórúkọ mi. Ó dìgbà.